Gbajúmọ̀ òṣèrébìnrin tíátà ilẹ̀ wa Ìyábọ̀ Òjó ti sọ ìdí abálájọ tó ṣe gba bàbá ọmọ rẹ̀ láàyè láti wá ṣe ojúṣe rẹ̀ lọ́jọ́ ayẹyẹ ìgbéyàwó Priscilla Òjó Ikabala. Tẹ́ ò bá gbàgbé, lọ́dún tó kọjá ní Priscilla Òjó ọmọ Ìyábọ̀ Òjó fẹ́ ọmọ olórin ọmọ orílẹ̀-èdè Tanzania ìyẹn Juma Jux, tí wọ́n fi ilé pọntí tí wọ́n sì fọ̀nà roka pẹ̀lú. Ìyábọ̀ Òjó sọ pé òun mọ̀ọ́mọ̀ gba bàbá ọmọ òun láàyè láti wá síbi ayẹyẹ ìgbéyàwó náà ni nítorí pé òun kò fẹ́ kógun tó ja òun kó ja ọmọ òun. Gẹ́gẹ́ bí ọmọ aládúláwọ̀ tá a jẹ́, a nígbàgbọ́ nínú ègún. Ìyábọ̀ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìyá òun àti bàbá òun ṣàṣìṣe tí wọn kò ṣe ìgbéyàwó. Òun kan náà ló ṣe òun náà, òun kò sì fẹ́ kí irú rẹ̀ kó ṣẹlẹ̀ sí ọmọ òun. Ló mú kóun pe bàbá rẹ̀ láti wá ṣe ojúṣe rẹ̀ láti lè jẹ́ kí ọmọ òun lè ní ibùjókòó ayọ̀, èyí tí inú òun dùn sí. Gbogbo àwọn tó gbọ́ ohun tí Ìyábọ̀ Òjó sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe fún láìpẹ́ yìí ni wọ́n kọ sára sí wípé ó kó ọ̀rọ̀ ọmọ pé abiyamọ tòótọ́ yìí sí pẹ̀lú. Kí lè rí sí ohun tí Ìyábọ̀ sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ yìí? Ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwí sí comment section. Ẹ jọ̀wọ́ ẹ like, share fídíò wa. Ẹ ṣé gan-an ni fún àtìlẹ́yìn yín. A dúpẹ́ àwọn olóyè.